أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله السميع العليم. بسم الله الذي خلق السماوات والأرض بعلامات كثيرة. الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله. الله أكبر الله أكبر، ولله الحمد والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أيها المؤمنين والمؤمنات، السلام عليكم ورحمة الله وبركاته. أكيولو أبا وني أبا توني أبرة قلبي هداية أبرة وني كبر رمضان قل بسم الله أمان بر رمضان وره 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 رمضان مقبري الحمد لله. يوم رمضان تي وسقو نيباي تي وسقو لي لوجو اني سيبو الله تي سي رورن فيمي اتي رمضان تي مي اتي ان بايا بو كلا في بيري كلا في جنو كلا في شنو كلا في جساري اون الله با لي كلا تي سي فيمي اتي اما سي رورن الحمد لله عز وجل ارغب فلون او عليكم ري بي ما شاء الله سي فون وا ابا تو ني كارو بيري رمضان ني كارو بين مي مو سي واكو تي لا فين دوبو فلو سبحانه وتعالى ipe mimo se wa ko ore to se fun wa ni alekun ore be olodum sallallahu alaihi wasallam se fe ni kokon wa ola yi ni ku olodum ola je ko sholom atore gege fun sholom sallallahu alaihi wasallam ala bi de kemi ati e mo to ya to siro te ka mo po olodum ni yan jo sin fun ala bi to mo shuro modon wa e ja so pe sallallahu alaihi wasallam le ngba na mo ki bo mu'minin mu'mina pe apo odun apo yedun pataki julo mo ki bo yin fans mi magnetic Najmuddin US and also President JP Giwa Dini elegbede yin ton gbe tutun fun ni gbogbo akugba pelu gole ma gbagbe e ja ka tun pa lori ayefe lori amoludun leni lagu meta osan ni to se jimo pelu gola ope la lodun leni lori eto ayatullah ayatullah ileto a pade ra wa nbe la gbo olodun eni mo fi so fun gbogbo wa pe e ja sodun pele pele e ja sodun pele pele nkan todun ba ba lowo kaluku e je ka dupe lowo olodun lori e e ma je a ma lo mu gogbo nkan nipa kaleke tori pe a para jabo fala subhanahu wa ta'ala ija to lohun ba aleke ola so pe ya ma izab ya ma yaqum wa ya ma izaba adi de njon a ka wo pe yin waju olodun won se suro se mi ati e gogbo wa ta wa gba we ta fi dunun gba we ta fi halal gba we ti ki sa rom la gba we e ma ye ka fi aromu pari awe lojo teni ka so pe ile oti lokan ile hotel lokan gbogbo eleni e je ka sara fun yen Allah subhanahu wa ta'ala yo se dara fun wa ka si natu botan daada Olorun ma se sala je kemi ati natu botan ri gbogbo e mo ya min islam odun ile yi ta se yi idun ni o je fun wa pelu ogo Olorun gbogbo ata ngbero umura odun tun bo Olorun se rorun fun wa gbogbo ata ngbero aje odun yi na Olorun se rorun fun wa anfani re fun gbogbo to ba fe ba mi lo aje abi to fe ba lo si umura o le pe number mi 08067443275 08067443275 pẹ̀lú ẹ̀dẹ́gbẹ̀bá lọ sí àjì ẹ̀lẹ́pẹ̀ lọ́mbà mi àfààní wà fún iléeṣẹ́ council gina àjà nímọ̀rọ̀ àti ṣàwọn ètò kọ́lẹ̀ àti bẹ̀rẹ̀ iṣẹ́ àjì ti wà báyìí torí pa àti dé láti mọ̀rọ̀ àwọn yẹn wá dé àwọn kan àwọn yẹn wá kan náà máa dé lọ́la bẹ́ẹ̀ ìzìnà lọ́la pẹ̀lú ògùn ọlọ́run gbogbo ata lọ mọ̀rọ̀ ọdún yìí ọlọ́run ní ìjàkójá gba àlọ́mọ́ fún wa àwọn ata lọ mọ̀rọ̀ ọdún yìí ọlọ́run jẹ́ ká àánọ́ lè lọ lọ́dún tó ń bọ̀ àjọ ọdún yìí kò tí ì fọwárù o ọlọ́run ṣe láì kẹ̀mí àti ìyẹ láwùlẹ̀wàlẹ̀ àkúwọ́ tá ilẹ̀ àbílà ìta àbèrè lórí ọkọ lórí aya lórí ọmọ àrọ́mọdọ́mọ ọlọ́run ṣe láì gbà fún wa ọlá yìí nípò ọlọ́run ìta àbèrè lórí iṣẹ́ wa ọlọ́run sáyìn sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa láwùlẹ̀wàlẹ̀ àkúwọ́ tá ilẹ̀ àbílà oore lè ní jẹ́ fún gbogbo mùsùlùmí ẹ wo àti lọ kí ìdílọ fitri àlọ ìdí láàárọ̀ tó bá tún dọ̀sán a lọ gbọ́ kútùbà jùmọ̀ lọ́jọ́ kẹ́nẹ́ a gbọ́ kútùbà méjì nasalallahu baraka fi ọlọmọṣáláyé fa baraka sí fún wa tí ogbó náà bá wa gbọ ẹ jẹ ká mulu ká kẹkọọ ẹkọ tá a bá rí kọ mbẹ káwa náà fi kọ yẹn ọlọmọba ilékè ọlá kó ṣe rọrùn fẹ nìkọkan wa ọdún yóò níjà kò níjà ṣe mọ fẹ nìkọkan wa ẹ ọlọmọba tó ní ká rí ọdún ìdílé fitri ìdílé kẹbíir tó ń bọ lọnà ojú wa náà yóò rí owó tá a máa fi ṣe ọlá tá a máa fi ṣe nǹkan tá a fẹ́ fi dunnú ọlọ́run kò gbẹ̀lẹ̀ wa lọ́wọ́ lẹ́kùlẹ́wọlẹ́ kò wọ́tá ilẹ̀ abìlà ẹni tí tọrọ lé ọlọ́ba àjogúnlé fún ẹni tí tọrọ aya ọlọ́ba àjogún aya fún ẹni tí tọrọ ọmọ náà ọlọ́ba àjogún ọmọ fún ẹni tí tọrọ ọṣẹ́ náà ọlọ́ba àjogún ṣàtúbẹ̀rẹ̀kà fún lẹ́kùlẹ́wọlẹ́ kò wọ́tá ilẹ̀ abìlà àìlẹ́yìn lọ́
أصل شال كل عيون ولا تكل طرفة عين. ربنا أعطنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. فاصبرنا ربك رب العزة أما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين. أما إنني أقول لفهي وقمت أتجاه تاني ويوتيوب مي إيو إس ماري تي في مولي لي أبريشيت يو تاجين فولو مي تاني لايك تاني تنبا مي شير وقمت. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله السميع العليم. بسم الله الذي خلق السماوات والأرض بعلامة كثيرة. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أيها المؤمنين والمؤمنات السلام عليكم ورحمة الله وبركاته. أكيولوم أبا وني أبا توني أبرة قلبي هداية أبرة وني كبر رمضان قل بسم الله أما أن بير رمضان ورا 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 رمضان مقبري الحمد لله يوم رمضان تي وصبو نيباي تي وصبو للوجو إني شبو لولو تي شيرون في مياتي رمضان دمي اتيان پايا پي كلا في بيبيري كلا في جنو كلا في شنو كلا في جساري اولولو با لي كلا تي شفي مياتي اما شيرون الحمد لله عز وجل ارغب فلون او عليكم ري بي ما شاء الله شي فون وا ابا تو ني كارو بيبيري رمضان ني كارو پين مي مو شي واكو ني لا في ندغب فلون سبحانه وتعالى اي مي مو شي واكو او ري تو شي فون وا ني عليكم ري بي اولو ما شاء الله شي فين كوكو وا ولا يني كو اولو ولا يجب شلون اترك يا فاشا صلى الله عليه وسلم انا بده يكمي اتي موتو يا توسيرو تي كان مو بولون ني ان جوسين فون انا بده مو شو رمضان وا اجا سو صلى الله عليه وسلم لين بالا مو كيو بومو مين مو ناكو اكو ادون اكو يدون فتاك جو لو مو كيو بو يين فانز مي مغلتيف نجم الدين يو اس ان غوس بريزنتر جي بي غيوا ديني الهغبدي تون غبد تو فون ني بوغو با كوغا pẹ̀lú ògbọ́n ẹ má gbàgbé ẹjẹ́ ká tó pàì lórí ayẹ́fẹ́ lórí amúlùdùn léni láago mẹ́ta ọ̀sán ẹni tó ń ṣe jímọ̀ pẹ̀lú ògbọ́n ọpẹ́ lànàdúlé yìí lórí ètò ayatollah ìletò àápàdé ra wa ń bẹ̀ lábẹ́ ọlọ́run. èni mo fi ń sọ fún gbogbo wa pé ẹjẹ́ aṣọdún pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹjẹ́ aṣọdún pẹ̀lẹ́pẹ̀lẹ́ nǹkan tó dún bá bá lọ́wọ́ kálukú ẹjẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lórí ẹ̀. ẹ má jẹ́ á máa lọ mú gbogbo nǹkan nípa kálékè torí pé a padà jábọ̀ fọláwọ̀ ṣùgbọ́n wọ̀tá rẹ̀ ìjọ tó lọ́wọ́ bá lè kí ọlá sọ pé yàmọ̀ ìzáàb yàmọ̀ ìyàkúmù wa yàmọ̀ ìzáàb a dìde ń jọun a kàwọ́ pẹ̀yìn wájú ọlọ́run wọ́n ṣèṣirò ṣèmí àti ẹ̀ gbogbo wa táwa gbàwẹ̀ ta fi dùnú gbàwẹ̀ ta fi hàlálì gbàwẹ̀ tí kìí ṣàrọ́ọ̀mù la fi gbàwẹ̀ ẹ má yẹ ká fi àrọ́ọ̀mù parí àwẹ̀ lọ́jọ́ tèmi ká sọ pé ilé ọtí ló kàn ilé òtẹ́lì ló kàn gbogbo ẹ̀ léèyàn jẹ́ ká sára fún yẹn aláwọ̀ subahana wa tala yóò ṣe dára fún wa ká sì nátubọ̀ tán dáadáa ọlọ́run má ṣe ṣáláà jẹ́ kémi àti nátubọ̀ tán rí gbogbo ẹ̀yẹ́mọ̀ ya minu islam ọdún ilé yìí tá a ṣe yìí ìdùnnú ni ó jẹ́ fún wa pẹ̀lú ògùn ọlọ́run gbogbo wa tá ń gbèrò múra ọdún tó ń bọ̀ ọlọ́run ó ṣe rọrùn fún wa gbogbo wa tá ń gbèrò hajj ọdún yìí náà ọlọ́run ó ṣe rọrùn fún wa àǹfààní rè fún gbogbo wa tó bá fẹ́ bá mi lọ hajj àbí tó fẹ́ bá wa lọ sí múra o lè pe nọ́mbà mi 08067443275 08067443275 pẹ̀lú tẹ́fẹ́ bá lọ sí hajj ẹ lè pe nọ́mbà mi àǹfààní wà fún yín iléeṣẹ́ council gina hajj anumọ́rọ́ àti ṣàwọn ètò kọ́lé àti bẹ̀rẹ̀ iṣẹ́ hajj ti wá báyìí torí pa àti dé láti umrọ́ àwọn yẹn wá dé àwọn kan àwọn yẹn wá kan náà máa dé lọ́la bẹ́ẹ̀ ìzínàlá pẹ̀lú ògùn ọlọ́run gbogbo ata lọ umrọ́ ọdún yìí ọlọ́run ní ìjàkójá gba àlọ́mọ́ fún wa àwọn ata lọ umrọ́ ọdún yìí ọlọ́run jẹ́ káà náà lè lọ lọ́dún tó ń bọ̀ hajj ọdún yìí kò tí ì fowárú o ọlọ́run má ṣàlàyé kẹ̀mí àti iyẹ̀ láwùlẹ̀ wàlẹ̀ kò wọ́tá ilé abìlà ìta àbẹ̀ lórí ọkọ lórí aya lórí ọmọ àrọ́mọdọ́mọ ọlọ́run má ṣàlàyé gbà fún wa ọlọ́run yìí ní kú ọlọ́run ìta àbẹ̀ lórí iṣẹ́ wa ọlọ́run sáyìn sọ̀rọ̀ ẹnìkan kan wa láwùlẹ̀ wàlẹ̀ kò wọ́tá ilé abìlà oore lè ní jẹ́ fún gbogbo mùsùlùmí ẹ wò ó a ti lọ kí ìdílé fitri àlọ ìdí láàárọ̀ tó bá tún dọ̀sán a lọ gbọ́ kútùbà jùmọ̀ lọ́jọ́ kan náà a gbọ́ kútùbà méjì nasala allahu baraka fi ọlọ́run ṣàlàyé fa baraka sí fún wa tí ogun náà bá wa gbọ́ ẹ jẹ́ ká mú lò ká kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ tá a bá rí kọ́ ń bẹ̀ káwa náà fi kọ́ yẹn ọlọ́run bá ilé kí ọlá kó ṣe rọrùn fẹ́ nípa kan wa
ọdún yóò ní já kò ní já sí ma fẹ́ nìkan kan wa ẹlọ́run ọba tó ní kárí ọdún ìdílé fitiri ìdílé kẹbíir tó ń bọ̀ lọ́nà ojú wa náà yóò rí owó tá a máa fi ṣe ọlá tá a máa fi ṣe nǹkan tá a fẹ́ fi dunnú ọlọ́run kò gbọ̀ ẹ̀lẹ́wà lọ́wọ́ ní àpẹẹrẹ wọlé ẹ̀kú wọ́tí ìlàbílà ẹni tí tọrọ lé ọlọ́ba àdógúnlé fún ẹni tí tọrọ aya ọlọ́ba àdógún aya fún ẹni tí tọrọ ọmọ náà ọlọ́ba àdógún ọmọ fún ẹni tí tọrọ ọṣẹ náà ọlọ́ba àdógún ṣáà bẹ̀rẹ̀kà fún lẹ́hùn lẹ́wọ́lẹ́ ẹ̀kú wọ́tí ìlàbílà àìlẹ̀ yìí lọ́dún ìyá yìí akọ yìí bẹ̀rẹ̀ amẹ̀tíkẹ́ astagizu asilisha lekulẹ̀hu wọlé tẹkulẹ̀ tọrọfẹ̀tà ayinì rọ́bẹ̀nà àti nàfẹ̀dọ̀nìyà wàsánátà wàfilẹ̀ àkúrọ̀tì àsánátà wàkínà àsábẹ̀nà fásitì rọ̀bìkẹ́ rọ́bẹ̀ ìzàtì ẹ̀mẹ̀yà sífún wàsálẹ̀mù alámùsílẹ̀ alhamdulilayi rabbil alamin ọmọ yìí náà ni olólùfẹ́ yìí gbogbo yẹn tẹjọ́ tẹ̀ ń wo youtube mi iyọ̀ ẹ̀sìn mary tv mo rí lè appreciate yín o tẹ̀ ṣe ń follow mi tẹ̀ ń like ẹ̀ tẹ̀ tún bá mi share gbogbo yẹn tẹjọ́ ń ṣe ọlọ́run níjà kó bàjẹ́ mo fẹ́ àsìkò yìí kí baba fọlọ́dún sheik isa ayédè ọlọ́run jẹ́ kárí baba náà pẹ́ mo fẹ́ àsìkò yìí kí baba wa abdulhakeem mudiru ajigini abdulhakeem ọlọ́run jẹ́ kárí ẹ̀yìn náà pẹ́ mo fẹ́ àsìkò yìí kí baba wa baba ń bá àríga alájọ amọ̀rẹ́ tàdọ̀ baba ń bá àríga ilé ńlá èèyàn nú o ọlọ́run ní dàrú ní wàrú o àníwọ̀ ní dàrú mo fi àsìkò yìí náà kí àjọ àlefulani ahmed ọlárìwájú àlefulani àti gbogbo ẹ̀yìn olólùfẹ́ mi àti gbogbo ẹ̀yìn tá a jọ ń ṣe ọlọ́run mi ìlédà orúkọ tán orúkọ pọ̀ mo kí gbogbo yín pàtàkì jùlọ mo kí ọba wa àṣàmú alájọwà isiaki àṣàmú ọlárìwájú àti yàwá ozenat taiwo àṣàmú àti yàwó ìyàwó wọn kékeré náà ìyàwó ozenat taiwo làwọn náà ń jẹ́ àṣàmú ọlọ́run bá mi ṣe dada fún gbogbo ìdílé àṣàmú ọlọ́run má jẹ́ òbàjẹ́ ìdílé ẹni kankan ọlọ́run má jẹ́ òbàjẹ́ mo kí gbogbo yẹn mọ ìyá mi bàbá mi náà tí wọ́n jọ bí wọ́n lè kàn náà gbogbo yẹn mọ elégbèdé mo kí yín gbogbo yẹn mọ ọ̀nàjìmúdé mo kí yín ọlọ́run níjà kó bàjẹ́ àti gbogbo ẹ̀yìn ìyàwó wa àti gbogbo ẹ̀yìn ọkọ ọmọ wa náà ọlọ́run ṣe dada fẹ́ yìí náà láwọn lọ́wọ́ lẹ́yìn kúwọ́tì àyílẹ̀ abilà fásitì rọ́bìkà rọ́bìlẹ̀ ìzàtì àmì ẹ̀yà sífún wàsálàmù alhamdulilayi rọ́bìlẹ̀ alẹ́ mi sàmúwárí kùmùrọ̀ àmì tó lọ́ọ́ bọ̀rọ̀ kan.